tó dá ọ sí lónìí gbogbo ọpẹ́ o. Èdùmàrè tó yàn ọ́ fẹ́ lónìí gbogbo ògo. Ọlọ́run tó dá ọ sí lónìí gbogbo ọpẹ́ o. Èdùmàrè tó yàn ọ́ fẹ́ lónìí gbogbo ògo. Ó dá ọ sí ojú rẹ̀ rọ́dún, ó wà lálàáfíà ara, ẹnu ọpẹ́ rẹ̀ ò mà nìkan, wá ṣọpẹ́ dọjọ́ alẹ́. Ọlọ́run tó dá ọ sí lónìí gbogbo ọpẹ́ o. Èdùmàrè tó yàn ọ́ fẹ́ lónìí gbogbo ògo. Grace Alaba aya Kérélé ọmọ wọn lákùrẹ́ òye. Grace Alaba aya Kérélé. Ìwọ ló lọ́jọ́ òní. Grace Alaba aya Kérélé. Ó ti ṣojú èyí wá tún ṣàmọ́dún. Grace Alaba aya Kérélé. Àfọwọ́ pawú bèrè gídóbi. Grace Alaba aya Kérélé. Aya wọn nígbàrá odò. Grace Alaba aya Kérélé. Alámọ̀kẹ́ mo tún dé o ẹ̀pẹ́ òmò wọlé òmò rọra. Wọ́n wálẹ̀ yí wá roko. Wọ́n sì wálẹ̀ yí wáyé ẹ̀nà. Ẹ̀sà pípé yìí ládá ní wáyé fi rán mi sílẹ̀ ayé. Bọ́dún bá fi jọ pèrègún àmáwọ̀ tútù wálé ayé o. Torí ọdọọdún ìní lásán ológun lógún. Ọdọọdún ìní kàn án so lọ́gbọ̀n. Ọdún kan ò níjọ káwọn ṣe rọmọbì. Káwọn ṣe rọmọbì. Káwọn ṣe rọmọbì lórí àtẹ. Grace Alaba aya Kérélé. Òní ọjọ́ ìkẹtàlélógún oṣù kọkànlá ọdún 2023 ìlópa àádọ́ta ọdún géré tó kọ́wọ́ omi ayé. Àyájọ́ òní gangan ni tẹbí taráǹkì àwọn òbí rẹ kú oríire rẹ yìí kọ́mọ nídìí ìbàjẹ́ fún ọ lórúkọ Ọlọ́run ọba. Àlàbá pàárì kẹrin ọmọ ọmọ ọgbà bí mo ti ń wí o. Aya Kérélé ọ̀sìn mọ́ fi gègé lọ́rọ̀ ẹnu mi. Ìwọ ń lolo ní òní yìí gangan ní ṣàyájọ́ ọjọ́ ìbí rẹ. Ọjọ́ ìbí rẹ kò mọ nínú ọjọ́ ìbí fún ọ lórúkọ Ọlọ́run ọba. Ọkọ rẹ ló rán mi wá bí o. Adé orí rẹ ìlọ́bẹ̀ mi lọ́wẹ̀. Ó ní Alámọ̀kẹ́. Ó ní dákun wá bá ń kí olùfẹ́ ọkàn mi. Olùrànlọ́wọ́ tọ́lọ́run ọba fi fún mi nínú ayé mi. Ó ní tòró òun lòdòdó ẹlẹ́rìn dòdò tí kò dòre mí dòdò mi rè ló kà ìyá mi. Ó ní dákun wá bá ń kí gbogbo ọdún. Ọkọ rẹ níbo ti dára nílé ló tún wuyì láwùjọ. Ó ní wàá mọ̀ tọ́jú ọkọ bí ẹni ò lọ́kọ láyé ọjọ́ sí. Ó ní wàá sì túmọ̀ ṣe kẹ́ ọmọ bí ẹni àfijoyè ìyá èwe. Àlàbá o mo ní ọmọ gbọ́ dídùn ẹnu mi. Ilé ńlọba wà kówó òde, ẹ̀yìnkùlé ńlọba wà kọ́wọ́ ọ̀dẹ̀, yàrá ńlọba wà kọ́wọ́ kọ́kọ́ lé o. Oríire lèmi Alámọ̀kẹ́ fi ń pèrè rẹ. Ìwọ ń lolo ní dákun mọ́ gbẹ́sẹ̀ lọ́kọ̀ọ̀kan tó rọ́dún rẹ lóde. Ọkọ rẹ ní kí n kì í ọ́ bí ológun ẹrú o. Ó ní n kì í ọ́ bí oníwọ̀fà ọmọ. Ó ní n kì í ọ́ bí ológun kẹ́kẹ́. Adé orí rẹ adúmáàdá rẹ wà lọ́kùnrin. Ó ní n kì í ọ́ bí ọlọ́gbọ̀n abájá. Mo ní èbí mọ́lé bàbá tó bí ọlọ́mọ ó ti yá kí n bá ọ délé. Àkúrẹ́ níṣẹ̀lẹ̀ àwọn bàbá rẹ̀. Ẹ̀bẹ̀ ìṣàkúrẹ́ oko rárá o. Àkúrẹ́ olóyè mẹ́kùn níbi agbẹ́bí ọ. Ọmọ Àkúrẹ́ olóyè mẹ́kùn. Àkúrẹ́ olóyè mẹ́kùn. Àkúrẹ́ olóyè mẹ́kùn. Ọmọ amúdà sílẹ̀ gbogbo ẹ̀rùn pani. Àkúkú bẹ́ẹ̀ ni orí o. Àkúkú bẹ́ẹ̀ ni orí sàn jogun ẹ̀rùn lọ. Ọmọkùnrin Àkúrẹ́ tó kó ìbọn magada péré. Ọmọkùnrin Àkúrẹ́ tó do ìbọn ọmọ òsínmi ló pẹ́ fún. Àbọ̀ ọmọ pé ayé ìṣàkúrẹ́ kẹ́ ẹ mọ́mọ́ lálá. Kẹ́ ẹ mọ́mọ́ lálá.
Àkúrẹ́ lómi méjì hàn péjèjì lálà àlà àtúléwà ire àbí àlà àtòkò àlà ṣe bẹ́ẹ̀ odò omi ọmọ ajísùn ni ọ ajífọ̀ ọjọ́ gbogbo dára bí egbin ọmọ aláàgọ àjílù gbìrì ní ṣọ́ọ̀ṣì ọmọ apàgbòṣọ̀fẹ́ ọmú màlúù ṣọdún ìgbàgbọ́ ọmọ ọlọ́dún ìjọ mẹ́jọ ọmọ ẹlẹ́yin kulé àdéwúre wà mọ́ pé òòṣà òkè jẹ́ dàbí onílé yìí bí wọ́n bá dàbí onílé yìí wọn ò nílé fi wájọ́ onílé yìí rárá ọmọ igi mẹ́ta òkè ọ̀gá ojú ọ̀run mọ́ ro ní bàrẹ̀lẹ̀ ìyá bàbá tó bí ọlọ́mọ wà mọ́ pẹ́yìn lọ́mọ èjì ọba ọmọ òun lálẹ́ orí ìjẹ́mi mọ́rùn balẹ̀ ọ̀gbùn mi ṣẹlẹ̀ jẹ́ ọmọ àjọsìn ìbí pèyìn dídà ọmọ àjọsìn ìbí mẹ́gbẹ̀rin ariro òsì òkìṣọmọ atọ ọ̀run rọ̀ ọmọ ajígbàgbà rẹ̀ èyàn òkìtì yálù ọmọ ajígbàgbà orin ọmọ yẹbi ọmọ bá ibi àlàbámò ní ọmọ fi gègé lọ́rọ̀ ẹnu mi àlàbápa àárí ọlọ́bẹ̀ òdẹ ẹ̀kẹrin ọmọ èjì ẹgbẹ́rẹ̀ dúdú parí ọlá o kìmí kí n bá ọ̀rẹ́ lé ìgbà ńlá ò ṣe pẹ̀ta ó tí ìyá jẹ́ túnjọ délé ìyá rẹ̀ torí ẹ̀yẹ kì í fapá kan fò nínú ayé bí a kì í nílé bàbá kámọ́mọ́ nílé ìyá rárá dúdú parí ọlá o èjì wowo lọ́nà ọ̀wọ̀ ẹ̀dùnmórí igi lélẹ̀ ó mọ̀rù lè ṣàpolúlé rẹ̀ ọmọ ọlọ́wọ́ ọmọdé àìjẹrẹdùn ẹ̀dùnmórí igi sùúré ọ̀nà wọn ní mòrè ọmọ afẹ́ràn orí ẹrú bẹ́rù bá kún àrògùn ẹ̀ sí ọmọ olówó làjú ọ̀gbọ́n ni wọ́n gbòógì ilé ọlọ́kọ̀ tó wà ọ́ wáyé àmọ́ ọmọ pẹ́yìn lọ́mọ ọlọ́wọ́ ọmọdé àìjẹrẹdùn òtútà kọ́mọkọ́mọ àyà kérélé mo fẹ́ délé ọkọ rẹ̀ aya ẹnjíníà Olúṣọlá Akérèlé Ìgbàrà Odò Èkìtì níṣẹ́ èlé olówó orí rẹ̀ ọmọ ẹlẹ́yẹ iṣẹ́ wẹ́yẹ̀wẹ́yẹ̀ àti dórí ògún o ni wọ́n pòkì ilé ọkọ rẹ̀ ọmọ ẹlẹ́yẹ iṣẹ́ wẹ́yẹ̀wẹ́yẹ̀ àti dórí ògún ìṣẹ̀yẹ ògbìgbò ìṣẹ̀yẹ àti òro ìyèrè ọ̀kíkè ìjìwẹ̀lẹ̀ lórí adé èyí ni ilẹ̀yẹ tí ọmọ olípẹ̀tẹ̀sì kò yìnbó kọ́kọ́ ìkànkàn sí ìdáàfin ọba àbọ̀ ọmọ pé odò lẹ́gbọ̀nà kò gbàrà mú kẹ́yẹ orí ògùn rán sùn kẹ́yìn ṣe kàn sùn jẹ́ mú ọmọ náà mú ṣe bébí nílé ọkọ rẹ ni òkú oríire òní o Àlàbá aya Akérèlé ìyá Simisola ìyá Àtọ̀míwá ìyá Àtinúkẹ́ lórúkọ Ọlọ́run ọba ẹ̀mí rẹ̀ tó ṣàádọ́ta ọdún ìní yóò ṣọgọ́rùn ọdún nínú ìlera pípé ó fọ́ ọwọ́ pàwù ó wá sì tún fèrègì jòbí ó tẹ̀lé yípẹ́ nínú àṣẹ ìrọ̀rùn lórúkọ Ọlọ́run ọba ọ̀gẹ̀dẹ̀ etí odò kì í ráhùn omi ọ̀ọ́ni báwọn ráhùn ohun rere nínú ayé mi ọlọ́jọ́ ìbí òní o ọmọ wọn lákùrẹ́ òye tó fa Àbújá ṣèbùgbé látọjọ́ tọ́lọ́run ti buyọ̀ dá òkun kò sọ adùn rẹ̀ nù rí o adùn ọmọ ní kúrò nínú ọ̀rọ̀ rẹ̀ ààyè rẹ̀ nílé Akérèlé kò mọ̀ ní ṣòfò láṣẹ àdáni.